Ẹkú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbálá ayé. Ẹ mà fún ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ tí ń mú Okete TV káwá lórí lórí àtẹ kò ní bá yín kò ní bá ìní. Okete. Bí ẹlòmíì ọ̀bá rí nǹkan rí, a ní kò sí ohun tẹ́nìkan ó ṣe fóun. Bí Ọlọ́run ti fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn ní agbára, ó fún igi igbó, ó fún lágbára. Ẹranko ìgbẹ́, ó fún lágbára. Oníranran ni Bọ́lọ́run ti ṣẹ̀dá gbogbo nǹkan sáyé. Ìwúlò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ọmọ Yorùbá la gbọ́dọ̀ mọ̀. Kábíyèsí rí Ọlọ́run o. Èmi ọmọ yín náà ni o, ìkùmọ̀nà ọmọ àyẹ́dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala àtúmọ̀ àlá. Wá gbọ́, ìwọ alágbára ayé sọ máa sọ pé kò sírú rẹ. Wá gbọ́, ìwọ ọ̀jọ̀gbọ́n ayé sọ máa sọ pé kò sẹ́ni tó nírú làákàyè rẹ. Débò mi ni ẹni ó ju ọlọ́pọ̀. Okete jẹ́ ẹranko kan, kò tóbi jù. Kò kéré jù. A máa gbénú pápá. Okete yìí pàápàá jùlọ ó sábà fẹ́ràn ọkọ máa gbé orí òkìkí ọ̀gán. Ìyẹn Okete. Okete. Kábíyèsí Ọlọ́run. Agbára pọ̀ lára Okete. Nǹkan àmúlò a máa pọ̀ lára Okete. Okete jẹ́ ọ̀kan nínú ẹranko abàmì tọ́lọ́run fún lágbára. Gẹ́gẹ́ mo ṣe sọ pé a máa gbénú ilé òkìtì ọ̀gán ọwọ́ pọ̀jù kó gbé bẹ́ẹ̀. Ọlọ́run ọba fún ní àṣẹ. Gbogbo ara rẹ̀ kìkì àṣẹ ni. Ǹjọ́ wa mọ̀ pé nǹkan àràǹbarà kan ń bẹ lára Okete tí n bá sọ yọ́yọ́ lẹ́nu. Okete yẹn máa fọwọ́ ẹgbẹ́ sáré. Kì í fọwọ́ gbẹ. Bí tí ò kọ́mọ bẹ́ẹ̀ ni kì í sì fẹsẹ̀ gbẹ. Ọbẹ̀ máa ń tọ́ Okete fi gbẹ wú tí fi gbẹ ìhò omi tí ń gbé. Ìrù díẹ̀ ní fi gbẹ. Kí ni wọ́n fún? Ìrù ìdí Okete. Okete fi gbẹ́lẹ̀. Ara bẹ́ẹ̀ làwọn bàbá wa fi pa á lówe wípé ọ̀rọ̀ tó Okete bá bá ilẹ̀ sọ òun nílẹ̀ ẹ gbọ́. Wá gbọ́ o. Tí èèyàn bá ń dẹ ìgbẹ́ lọ. Tọba ń dẹdẹ tọba erí Okete nínú sàárẹ̀. Tí Okete bá ya ẹnu rẹ̀ tọ́ba fi ahùn rẹ̀ tọ́ba fi lá ilẹ̀ tọ́ba fi yọ síta tó fi ba ilẹ̀ o lè rí fàjáde nínú sà. O lè rí Okete fàjáde nínú sà. Tó wá gbọ́ o. Tí èèyàn bá ń lé Okete lọ tọ́ jáde nínú sà fò. Tọ́ba ń lé lọ gidigidigidigidigidigidigidi tọ́ba fi ìrù ìdí ẹ̀ tọ́ba fi nalẹ̀ fà ẹ̀. Ìwọ́ tó ń lé lọ ó ṣubú lójijì ni. Ara agbára tọ́lẹ́dùmarè tó fún Okete rè. Bí gbogbo ẹranko tí ń gbénú sàmì tó yẹ pé tí wọ́n bá wa yẹ̀pẹ̀ jáde. Á rí ẹ̀pẹ̀ wọn níta. Ọ̀rọ̀ tó kété ò rí bẹ́ẹ̀. Ìgbà tó jẹ́ pé ìrù díẹ̀ òun ló fi gbẹ́sà ò lè bá yẹ̀pẹ̀ kankan níta. Àwọn nǹkan àrísàmì tó wà lára Okete àti nǹkan àmúlò tó wúlò fáwọn ọmọ ẹ̀dá ènìyàn ọmọ kọ̀ lára Okete wàá gbọ́ o.
Nígbà míì tó bá ń wa ìsà Okete, Okete máa ní oúnjẹ ńlé ni. Okete máa rìn ṣáàfù oúnjẹ sínú ilé wa gbọ́ o. Torí oúnjẹ tí Okete bá fi dí ìsà rẹ̀, ẹgbẹ́ àwọn ọdẹ, pàápàá àwọn tí wọ́n máa dẹ̀gbẹ́ Okete, wọ́n ti mọ ohun tí mo wí yìí. Ìgbà mẹ́rin lè gbẹ́kù rẹnu rẹ̀, ìgbà mẹ́rin lè bá sun tó bá ti fi dí ìsà rẹ̀ nínú lọ́rùn. Wo bí ẹmu oúnjẹ tó fi dísà yìí, ẹ lè jó, ẹ lè gun. Abala wa ń pe kíní kan ní ẹ̀mú àgbò pẹ̀lú ewé àlùpàyídà ẹ̀jọ papọ̀. Tí èèyàn bá sọ pé òun máa mú bọ́, ẹni kan máa fìwẹ̀, àmúbọ́ ó sì padà lẹ́yìn rẹ̀, ẹ sọ pé dení. Tí èèyàn bá ń tajà tí gbèsè ń pọ̀ jù, tí ọ̀mọ̀nà tí gbèsè ń bá wọlé, ẹni kó mú ọṣẹ yìí kọ́ máa fọwọ́, ó di mélòó. Tí obìnrin bá ń ṣàfẹ́kù oyún níní tí oyún ò tí ì dúró sí i lára, ẹni kọ́ máa fi ọṣẹ yìí tàǹbà kó tó di pé wọ́n sùn mọ́ra wọn. Tí ọ̀bá wa kó o mọ́ṣẹ, ẹni kọ́ máa fi lu ẹ̀kọ́ gbígbóná. Ṣùgbọ́n tá a bá lu ẹ̀kọ́ gbígbóná yìí o, àìlò onídùúró o, àìsí ìlò onílòso o, ó jókòó ni. Orí ìjókòó ló ti fọ́ ẹ̀kọ́ yìí tó mú ní agbára ọba tí gé Ọlọ́run, oyún ó sì dúró sí ọ lára. Ọ̀wárí ẹsọ kó dení nínú agbára tí Elódùmarè tó tún fún Okete. Tó Okete bá bímọ báyìí ó kọmọ náà pọ̀ tó. Ìjọ mọ̀ pé yọ yọ yàrá fún nínú ilé tí ń dé, yọ yọ yàrá fún. Yáyọ yàrá fún mo ó sì gbé ọmọ agbé, ìnira ò ní gbọ́dọ̀ wọn. Wá wò ó, Okete lára agbára tí Olódùmarè tó fún tó pamọ́ sí lára. Tí a bá pa Okete, ẹ kọ́ gbogbo nǹkan inú rẹ̀, gbogbo nǹkan tí mẹ́nu rẹ̀, ẹ kó sínú ọlọ tàbí kẹ kó sínú odó. Ewé oríjì ẹ̀fi kun, igi eléèrà ẹ̀fi kun, ọyẹ ẹ̀gún lódó, ẹ̀fọ̀ṣẹ̀ ko, irú ọ̀ṣẹ̀ yóò wẹ̀ ẹ̀fi ko, ọ̀ṣẹ̀ yìí èso ń tà máa wẹ̀ ní gbogbo ìgbà o. Tí wàhálà bá pọ̀ fún yàn, tí àwọn òjìjì fìrí tí wọ́n bá ń dání láàmú púpọ̀ jù, ẹ máa tí wọ́n pè ní òjìjì fìrí. Àwọn òjìjì fìrí tí wọ́n bá ń dání láàmú púpọ̀ jù, ẹ gbé omi kaná. Tó bá gbé omi kaná, jí omi tó gbé kaná jí ó pọ̀ ju omi tútù tó bù kalẹ̀ lọ. Tómi yìí bá ti ó da ọmọ yìí sínú omi tútù tó wà nílẹ̀. Débi wípé tó bá da omi yìí sára, ọ máa mọ̀ ọ́ lára wípé omi gbígbóná ń jò ọ́ lára. Kìí ṣe jíjó tí ó pọ̀ jù. Ọ wà bù díẹ̀ nínú ọ̀sẹ̀ yìí fìwẹ̀, yóò wọnú omi ara rẹ, yóò sì wọnú ẹ̀jẹ̀ ara rẹ. Wá bọ̀ o, ǹjẹ́ ọmọ pé ẹni tó wà nídìí ogun ọ̀rọ̀ rẹ, Elódùmarè yóò sì ṣíde àṣírí rẹ̀, yóò fi hàn án. Àgbẹ̀jù lẹ́la gbégi eléra, àwọn àgbààgbà wọn kì í dáríjọ wọn fòfò Okete èèwọ̀. Àgbàlagbà ajá kan gbọ́dọ̀ jẹ̀ fún Okete, àgbàlagbà ajá tó bá jẹ̀ fún Okete, jọ́nà ni òdì dìbò lúgi, èèwọ̀ ni. Àáfi wẹ̀. Tọ́ba ti wá wẹ̀ tán, ọ wá pẹ̀rọ̀ sí.
kini ohun to fi pero won wa fi pupa para e ma pa won se kan ba to je pe ba wo e se pupa ni oko ko fi para iro ileyi to ba wo e se lo se fi pupa para Àṣírí aye ni ki le do keji ba wa mo to ba tun wo e oyin lo wa fi para oro aye re yo ladun yo loyin gawo be lo ba ti a ba je awon agbalagba o ke se je abani eranko emi re ki lo o tori pe won pe awon kan ni akuda aya o si be ba pa okete o tun jade yo lo o fe mu to eno ona bi te ti pun okete ni bi kitchen te ti ku mi te ti kun yen aya wo bu eru sile ko jade lati enu ona lo ona ta to ba da ro ojo keji lo wo o ri pa se okete yen bi o se rin jade lo okete je ran ko kan ta je pe eyan ti o ba strong dada o godo ma je to ba nje yo ma ba gugu si ara re je gba mi ye eyan gbodo ma je okete pupo ju ti a ba nje okete pupo ju I ma ba awon kan to wa nu ara I ma ba je okete wulo owo re mejeji ese re mejeji agbara ni irudi re ori re ahun re awon ojogun a ma lo ayo ndare o le je wulo fun teru tomo ẹgbẹ́ ọwọ́ okete méjèèjì ẹgbẹ́ tẹsẹ̀ rẹ̀ méjèèjì ẹgbẹ́ ọwọ́ ẹranko kan tí wọ́n pè ní ọ̀gà ẹgbẹ́ ọwọ́ tiẹ̀ náà méjèèjì ẹgbẹ́ ẹsẹ̀ tiẹ̀ náà méjèèjì ẹ wá gbé ìrùbí ọ̀gà ẹ gbé ahùn ọ̀gà bẹ́ẹ̀ náà lẹ́ gbé tó kété ọyẹ pa méjèèjì pọ̀ ẹ fi egbò túnbẹ̀ gbẹ́ngá ẹ̀rọra fi sí ẹ̀rùn àwọn ká ẹkọ́lé epo ọ̀bọ̀ bẹ́ńdá ẹkọ́lé igi ńlá bẹ́ńdá ẹkọ́lé ọyọ́ ẹ̀gùn pọ̀ ẹtígun ẹ̀kọ́ mọ́ṣẹ́ àwọn ẹlòmíì máa jo àwọn ọ̀jọ̀gbọ́n mi-ín máa jo pamọ́ tó ọba bẹ́ẹ̀ ṣe nígbẹ́rẹ́ lọ́ọ́ dà sínú òróró tá à ń pè ní grace tàbí glory máa fi pa ọwọ́ rẹ̀ lásán tí ọba a máa jẹ gbèsè tí àgbàna bá máa dá ẹ̀ láàmú tí èèyàn bá máa kó owó tó máa ń di owó jọ tó ọmọ bó ṣe máa ná lọ ṣiṣẹ́ ìwò àgbàna lè wò fún ní agbára ọlọ́run tí èèyàn bá ń lo iṣẹ́ yìí tàbí tó bá ṣe tó dá sínú báyà òróró grace tàbí òróró glory tàbí ọ̀nàlá ìwọ́sà máa tẹ̀ sí ṣọ́ọ̀bù rẹ tó bá ń lọ lé lálẹ́ àwọn ẹni ire ni ọ máa bọ ọ̀nà àjà bẹ́ẹ̀ àwa náwó ànábọ̀ fún ẹrọ ni ọ náwó rẹ̀ pọ̀ ni kò sí nǹkan kan tí ó sì nǹkan kan ní gbé owó rẹ̀ tó wá gbọ́ o ǹjẹ́ ọmọ ife ẹranko yìí tó bá dín ní alẹ́ ó ti di ẹranko àdàmì ìdí tí àwọn bàbá wa fi sọ pé ìdààmú tí bá òkété tí fi káwọ́ lórí alátẹ̀ òrè o tọ́ba di ní alẹ́ tí òkété bá wọ́n oúnjẹ wá jẹ rẹ̀ lọ òkété á wà á ka ẹsẹ̀ rẹ̀ méjèèjì ọmọ ẹ̀rìn ọwọ́ méjèèjì òkété ò fi wà oúnjẹ mọ́ orí ewu ọ ní ọdẹ yóò wọ̀ gbọdọ̀ pa ọdẹ tọ́ba pa orúgbí oyin tanígbẹ́ sọ fún pé kò sí nǹkan bẹ ọlọ́run ọba lọ́dà ara àwọn agbára tí elódùmarè tó fún òkété rè ọdẹ kankan gbọdọ pa báwo kọdẹ náà kó gbójú gbóyà tó ọsọdẹ tó gbọdọ pa ọdẹ tó bá pa wàhálà dé ohun burúkú wọn máa jálọ ohun burúkú àbúrò ò ní ṣẹlẹ̀ sílé ẹ̀ nìkan kan wà o
jíẹ̀mẹ̀ tájú lẹ̀ fún wa nìyí. Ọgbọ́n ọdún rẹ̀ pọ̀ gbogbo àrà táwọn èèyàn máa fòkété dá. Tọ́ba wá rí òkété lójú oorun. Owó ni ó wọ́n ni kò kíè sára. Kíè sára o. A kì í sábà máa rí òkété lójú ara. Ọba ń rí òkété lójú ara. Àjálù aburú ni. Ayé ò ní mú wa o. Ọ̀nà ò ní nà wá o. Tọ́ba wá rí òkété lójú oorun. Kí wá ní ṣíṣe? Lọ ra àgbàdo, àgbàdo pupa, àgbàdo funfun, fi yọ̀rọ̀ ọ̀sàdó àti bágbára rẹ̀ bá ṣe mọ̀. Kọ fún. Òkété tá ń wò yìí, ó fẹ́ràn ọmọdé, ó sì fẹ́ràn àgbàlagbà. Torí pé òun gangan fúnra rẹ̀ àgbàlagbà ẹranko ni. Ẹ̀jẹ̀ òkété lílò ni. Orí òkété lílò ni. Odidi òkété lílò ni. Ayé ò ní mú wa o. Orúkọ mi ni Lukumana ọmọ Ayádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú Abala Àtúmọ̀ Àlá. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group 08032983298. Kí ẹ̀jọ̀ wa kò ní yí ẹlẹ̀. Gbogbo mọ̀ sí ká fún ayé ẹ̀farabalẹ̀ gbọ́ dáadáa. Ẹni tí ò sí níyì ẹ̀pìn ẹjọ́ dọ́dọ̀ rẹ̀. Àǹtí ti ń pariwo ohun tí wọ́n sì ń gbọ́ lẹ́bẹ̀rẹ̀ yìí ó wúlò fún o. Wọ́n á sá kí ni wọ́n á ń gbọ́. Eléyìí è sọ̀rọ̀ kí ni wọ́n á ń gbọ́. Odidi àṣírí la jùlẹ̀ yìí. Àṣírí leléyìí, eléyìí kì í ṣe ìtàn àyọkà. Bó ṣe rí gẹ́lẹ́ la wí fún yìí. Àwọn àgbàlagbà tó tún nímọ̀ wọ́n tún sọ ọ̀rọ̀ tó pọ̀ fún yín lórí òkété. Òkété ẹran abàmì ni o, kò ṣe é fojú di o. Gbogbo ara rẹ̀ kìkì ìwúlò ni. Bí wọ́n ti fi ń ṣiṣẹ́ rẹ̀ lẹ́wọ̀n fi ń ṣiṣẹ́ bí. Wọ́n fi ń ṣiṣẹ́ ẹ̀bẹ̀. Wọ́n fi ń ṣiṣẹ́ àsìkí. Wọ́n á máa fi kọ̀yà. Ọ̀sára tí wọ́n fò kété dá. Àwọn ẹlòmíràn fi ṣe mo ti ń bá fún ọ nìkan gbọ́ ó ti yé yín. Àwọn alábọ̀sẹ̀ wọn a máa lò ó. Àṣírí parí sára òkété. Kálukú ọ̀ máa mú tiẹ̀ lónìí ìyẹn lára òkété. Àmábàlá àwọn tá a lè ṣàlàyé fún wa mọ́ òun la ti sọ fún wa yìí. A dára fún wa o. Ẹ ha kódé tí kò gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n. Àdúrà yín la nídìí ẹ̀sà máa ṣe fún wa. Má fi WhatsApp kan pè mí o. Tọ́ba pè mí dàrẹ́tì látòrí. Ìwọ tọ́ba sì jọyìn wa lórí WhatsApp group. Tọ́ba ti ń kọ nọ́mbà rẹ o sì máa kọ́ ọkọ rẹ sí. Kábìlì háàdì yín. Àdúrà yín ọgbà o. Ayẹ yín kò ní yẹ̀ lẹ́ o. A bá fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àkọsẹ̀jáyé yín. Bẹ́ẹ̀ tọ́jú ara ẹ kàn sí wa. Èyí tá a bá ní mọ̀ ń pa rẹ̀ á ṣàlàyé fún yín. Ayẹ yín kò ní yẹ̀ lẹ́ o. Ire kàbìtì.